oníwòlí mi nígbà fún. ojú ìbẹ̀ mi bàbá àtẹ ni ọ ọmọ wọn kan kì í kú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kan kì í kú lójú ẹsẹ̀. ibi a fẹ́ gbọ́kà sí ọkà tí lálẹ́ bẹ́ẹ̀. wọ́n jẹ́ kó wọ̀ pé ẹni bá ṣe tẹ́nìkò sẹ́yìn ojú ìwá sì máa lò tẹ́nìkò ní. ẹ̀yin ọmọ yìí ń tàgbàlagbà rí tójú ẹ̀ fi kó wọnú bọ́ọ̀mù èké bá gòkè àjà kò lè rí o. ibi kan lọ́ọ̀ tí mo gbọ́ agbára wò. ẹ ṣe wọn ló ṣàwọn òbí rẹ méjèèjì tí wọn wá bẹ́ra wọn yé tó fi wọn lóṣù pé ẹni inú gbé mi ẹ tó fi lé sínú gbé. àwọn ọ̀rẹ́ tó ń bá ṣe tẹ́lẹ̀ náà ló ṣì jọ ń lọ sílé ìwé. nígbà tó ń bọ̀ ọ pàdé ẹnì kankan. mo pàdé ìyá àgbà kan. àwa ni àmọ̀yé mẹ́rin. bíbí bí ẹrù bá kọ tó kọ ó níbi tá à ń gbé ká. ọ̀tọ̀ náà ń bẹ̀ lọ́rùn. ajé mo dúró ẹbí náà máa ṣe orí rọ àti ń gbọ́ bá gbọ́ mi ìdàkà náà mo sì tó àti bẹ́ẹ̀ tàbí. ẹ dákun ẹ wá àwọn wọ̀nyí ẹ gbà wọ́n. gidi rẹ̀ ń ṣe yẹ́ ẹ̀ṣẹ̀ ó ní wọ́n gbé òun tó lò ń fẹ́ wú ẹ̀. bí n bá bẹ kí ni o tó sọ bí n bá bẹ kí tí wọ́n yọ ọ́ sí mi pa. ọbẹ̀ ni ó gbé kaná tó ní kéjì ọmọ tàpó sí láàrin mi rẹ̀. ṣé bẹ́ńkì bá ti tàpó sí tó lè jókòó sí lè jó. wọ́n jókòó wọ́n sì jẹ́. ìwọ. àgọ́rọ́ ní mọ́kànlá gbọ́dọ̀ tó ń ta ọtí. tó bá wá kú ìwọ nìkan kó tún èrò ara rẹ pa.